Which is just to love your neighbor or human being in general. So that if you can carry your car where your car, turn your car, no man put anybody to level me. So most people know what I'm saying. Because all I'm saying, because what I'm saying, like a gen, was oh, you need what you're going to do. So only worry, Renny, all the near no people. Go fair on Baba Migon, because I wait to my own.
o ma nse mi lori gan abekuta ni omo ikoko ba mi ko to feran ju ni pe o like obey before complain. You have to obey first, then you can complain later. All like here, to have the phone here, you're cool. He's a difficult man because he was a soldier, but tobacco for everybody, tobacco for those who I enjoy it more than work for bad people. About me, no more rest time. I'm about to a coral. I want to show you guys any people. I am because I am, you know, you know, the bad leg. Anyway. Oh, because in everything is God. Because to me plan everything is God that will make it happen. So I just pray what fellow alone along what can you mean? Because that's what I'm cool, what's in my way, along what can you mean? Because what's all cool? All to me come but all of who are shrimpful. So because Baba Dad dying, he's a very good man. But the fellow of Power to one, something they want me, that's okay, okay. Something one is always there. As I want to one, tell you, some of them are going to be so what? What's the fellow of Baba? I don't know about my daily life. You just try this. I'm a loss, okay, I'm a loss. What's the fellow of Baba? What's the fellow of Baba? What's the fellow of Baba? Because if you don't fair on one, you're on your own gun. I talk for one. Toje olitari subajes mo feran won gan olohun a ma se mo ma keche won lade mo so fun ilu ifo ise ki do si du ju lojo se ni ibi ta tin se ijade oku daddy wa en ti wa legbe mi lara awon mo oloku na ni won o sori gbogbo eyan na ni baba wa kwale o ruko mi olori ayileru lati fat omo ni mo je si won aba mi je nkan to ko ebi mora ise ji ti beya eni to so man to ni fi omo to de ni fi omo la keji o de je to ni beru olohun eni kan mo dupe lowo everybody to wa to jade lati Nigeria lati abroad. Everybody, to feel like we're still there. No matter what I say, no matter what I say, we everybody. We really appreciate you guys. We appreciate you. We love you. We thank you very much. Eshegon. You just got to buy this. Every no. Eshe adukpe o. Eyi na eku fe o. Wow. Atisha, give me your love, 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 your love
Shakiru,
Yeah.
Ṣé ẹni pé ìlú fọ́ náà ti dára àti pé ọ̀yọ̀ tó dára
ayé bí ó sì kálẹ̀ ẹ dájú báyìí. Ẹ wo ní ìṣọ̀nà dórúkọ. Ọ̀rọ̀pọ̀ láti máa sọ olóníṣẹ́ tá a lè ṣe inú ọ̀rùn. Inú ọ̀rùn la wà torí àwọn tó wà ní tó wà lórí kalẹ̀. Ní àwọn kọmíṣánná àbí àgbọ̀ngàn. Láti lè ṣe àlámì wọ́n sí nù àwọn ìṣọ̀nà kí wọ́n máa bọ̀ lórí ìtàgé bẹ́ẹ̀ ẹsẹ̀ ẹsẹ̀. Ẹyọ ọmọ àti àjì mẹ́mọ́ sáré kúrò tẹ́lẹ̀ bàbá mi. Alẹ́ ajá mi rọra ṣì ń dá. Bàṣẹ́rọ́jọ́ àti Bàṣírù àti Ṣákìrò. Àkàlàjà láti fá àyàmá ilé rò. Iná bá kú afẹ́rú bójú, tọ́kẹ̀lẹ́ bá kú máa fọmọ rápò. Bọ́lá ẹ̀ bá kú, afọ́dọ̀ yẹ sí ẹ̀dọ́ ọmọ yẹ wọlé lẹ́lẹ́. Kàṣídájò, Kàṣírá, Làtífá, Bàṣírù, Ṣàkírù, gbogbo ní pátá. Kú lédè fà á fàdá ẹ o. Aláṣọ mẹ́ta tó kó ní pààrọ̀ kó wá o. Gbogbo ọmọ aláàjì Musa ìṣọ̀lá òkú ìbájọ tódo lóògùn lọ́jọ́ sí. Ọmọ Ọláyọ̀ bí ẹni ọmọ sí lọ́bímọ. Kọ́tẹ́bí fẹ́ mọ lu new school. Ẹ jẹ́ ká kọ́kọ́ lu old school. Ṣebí láyé àtijọ́ ló ti ń sọ wípé kò sáyé àpàlà nínú òyìnbó. Ọjọ́ bẹ́ńbẹ́ ń wáyá, àlùjọ bí mẹ́ta lánàá kọjọ. Mr. Kọ́lẹ́kù kalẹ̀ ékeré. Ẹ̀ṣẹ̀ kúnlé. Ọkọ àlàáfíà àbẹ́ ẹ̀ kì í síwájú. Ẹ̀ṣẹ̀ kúnlé. Kó máa lọ bẹ́ẹ̀ bó ti ń hùn kọ́ àlẹ́. Mọ̀ lè káì kó yíyẹ rárá lẹ̀. Ẹ̀ṣẹ̀ kúnlé. Ẹ̀ṣẹ̀ kúnlé. Ẹ̀ṣẹ̀ kúnlé. Ẹ̀ṣẹ̀ kúnlé. Ẹ̀ṣẹ̀ kún. Ẹ̀ṣẹ̀ kúnlé. Ẹ̀ṣẹ̀ kún. Kúnlé. Kúnlé. Ẹ̀ṣẹ̀ kún. Mo ti ń gbẹ́lẹ̀ yẹ. Wọ́n ò lè báyìí lójú yìí rárá lé. Ẹ̀ṣẹ̀ kúnlé. Ẹ̀ṣẹ̀ kúnlé. Ẹ̀ṣẹ̀ kún. Ọkọ̀ ìṣe mọ́tò. Ẹ̀ṣẹ̀ kúnlé. Àwọn ọ̀nà rírù. Ẹ̀ṣẹ̀ kún. Àwọn ọ̀nà rírù. Awọn ọ̀nà rẹ̀ bùbá lókun.
I'm gonna be your man.
Shola, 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 Sh
Wajo,
I'm not your boss.
ọdún kí wọ́n wá kọ imú ẹ̀ alùmọ́ ẹ̀jẹ̀ mi. Oh,
Thank you.
I'm gonna make you mine.
Thank you.
I'm going
Thank you.
Baja Basira to Mano Basira. Hello, Nadu, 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 I love you, baby. You know I don't want to go.
ẹ̀gbọ́n yín àbúrò yín Apímọ̀mọ́lúwa ló ń ṣọlá London Super Idols TV ni. Mo sọ fún yín ìlú Ifọ̀ lọ́jọ́ ọ̀sẹ̀ ni dídùn dídùn ni wọ́n sí olódodo bàbá wa Alhaji Musa.
I'm growing big.
nítorí tó nílò àwọ̀dà wọn ò lápá mẹ́. Àgbà lápá ni wọ́n lè àwọ̀dà wọn ò lè fẹ́. Bàbá lásán ni wọ́n ṣe. Adé ṣàkíru bó ti ń gbọ́ lè rẹ̀. Wọ́n lè bá lójú ní àbáyé ṣàkíru. Ṣàkíru. Àbí ká ìlú ní bàbá. Àbí ká ìlú ní bàbá. Ẹ má bọ̀ wọ́n mọ̀. Ṣàkíru. Ẹ má bọ̀ wọ́n mọ̀. Ṣàkíru. Àlù jẹ pa. Ṣàkíru. Ṣàkíru. Ìyàwó kó. Ṣàkíru. Ṣèta yóò má jẹ. Ọjọ́ àpapọ̀ ìrẹ́lẹ̀ kan, àbí o, ọmọ ní ojú owó ẹ̀, àbí o. Nítorí ìyàdé mọ́, láì tẹ́lẹ̀ ní ìwé, tó ń ṣe pé ní ìwé. Ṣàkíyù ni òun kí mo mọ láà, lárúgbó ká ń ṣe pé ní. Ṣàkíyù ta ọmọ pé káwọ́ ṣe ti ṣe pé ní. Ọjọ́ ọ̀rọ̀ yẹn ṣe ti yẹ. Ṣàkíyù ìjọ kí ìjọba jọ gbọdọ̀ mọ̀. Ara kí ìjọba já gbọdọ̀ mọ̀. Ìgbàdí ẹ̀kọ́ mọ́ ti ń bá ṣe ayọ̀ mọ́ ilé báyìí ló ti di lára. Ìgbàdí ẹ̀kọ́ mọ́ ti ń bá ṣe ayọ̀ mọ́ ilé báyìí ló ti di lára. Ìdàníyàn máa ń dé olórúkọ bàbá mi. Iná ti sọni tí gbọ́dọ̀ lóde. Ẹ̀yà ń sọni tí sọni tí gbọ́dọ̀ lóde. Thank you.